olojo ibi ire se iwo dasumo bi olojo ayeye iwo ma lo olojo ayeye. Sewanu iwo ni mo ke si happy birthday to you special day gogo leni je apare wa o bi lori 7 July leni je ajo tabi ogo ni ojo la leni je ojo ayo re bade lo je so birthday happy birthday to you happy birthday to you shemori kosi happy birthday. Olojo ibi ire se iwo dasumo bi olojo ayeye iwo ma lo olojo ayeye. Oluwa soru apa mi ire se woda fe ri o omo olojo ibi oni oni ye o jare olu omo. Loke pe mi lo ni pe ki mo ki o dada o ni dunu ohun titọ ko ti le lodun si wa tu bo sopo dun aye ohun re ko ni je wore ohun re re ko ni je wore ma ba o de le o agodari ki le fada re o ma ba o de be o ma lo ki o dada ni eyi lo mo egun. Ajile tomo ye oka eyin gangan ni ani mo begun pe le o gbodo pe koyin loko tori koyin sani baba tobi lomo ma denje sibe yin loni kutu agbara baba yin loni gogun tonu egun lo paro meta fe lemi pa eta egun lawon dodo won ko kete se mo ni mo fo papa mo peja. Egun ni mo dáyé tọkìdẹ tó lápá o mo dàgbà tọ kí tó lẹ́rọ lẹ́yìn ọrùn ọmọ onígi mẹ́tọ́ lẹ́nu mo kí dáadáa. Má ṣe é ṣàmọ́dún Sewanu àwọn òbí rẹ̀ tí mo bẹ̀rẹ̀ wọn ni mo sá ẹ̀rọ ẹni kan gbé ọ̀sìn. Sewanu ọlọ́jọ́ ibi òní rẹ̀ ṣe ìwọ dásúnmọ́ bí ọlọ́jọ́ ayẹyẹ. Ọlọ́jọ́ ayẹyẹ o. Ìwọ ma lọ lọ́jọ́ ayẹyẹ.